àti àwọn tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ jáde sí àti àwọn tá a ti jáde ti pẹ́ àtàwọn tá a ló tún padà jáde. Oore yìí oore mímọ́ yìí oore ẹ̀sìn ni oore ẹ̀sìn yìí oore mímọ́ yìí oore ẹ̀sìn yìí táwọn mẹ́rin oore ọ̀làjú kéwì yìí oore bí ó ti dààmú wa lọ́wọ́. Oore ẹ̀sìn yìí, oore mímọ́ yìí. Bàbá Sheikh Ádámù ni Ọlọ́run fi ṣe gàrí tírà wa. Bàbá ọmọ Ọlọ́run Sheikh Ádámù, àwọn Ọlọ́run fi ṣe gàrí tírà wa. Orí Ọlọ́run tó wá dára yìí. Oore mímọ́ yìí. Spíkà ti ń sọ̀rọ̀ àfà. Abẹ́ ẹ̀gbọ́ dáadáa. Oore mímọ́ yìí. Gbogbo ibi tó wù ká kí dé, gbogbo ibi tó wù ká máa dé. Bàbá Sheikh Ádámù lọ́lọ́run fi ṣe onísábàbí wa nílẹ̀ Yorùbá ní nílẹ̀ West nílẹ̀ Káàárọ̀ Oòjíire. Àmọ́ àwọn aládàábù tán dámọ̀ràn wa ìran Yorùbá àdámọ́ burúkú àtàn dámọ́ wa gbogbo èèyàn náà ni àmọ́ ti ran Yorùbá ọ̀pọ̀ gbogbo èèyàn lọ́nà sọ fún pé innal insana li rabbihi lakanut àwọn ti ran Yorùbá pọ̀ ó léwọ́ tó bá ń wá àfibíṣó lórí ayé àti tọ̀run ìran Yorùbá nìkan wá mú àwọn náà yọ ayé ká máa pè ní àfibíṣú láti jọ́ tí Yorùbá ti ń jẹ́ Yorùbá ìran Yorùbá ò jì sọ́fìn rí kẹ́nìkan wá yọ wọn ká má padà tarí ẹni náà sínú ọ̀fìn náà ìran Yorùbá tí wọ́n ṣe nìkan bí bá ń pààràn Yorùbá ẹni bá ti fún wọn lóúnjẹ ó ti dáràn tó bá ilé jẹun ẹni náà tátá yóò tó bá arákùn báyìí ẹni tó fún wọn lóúnjẹ náà kọ arákùn sí ìtàn bí wọ́n lọ kàtà Yorùbá látànáwà bí ti ń bọ̀ nù tọ́lẹ̀ ó bá jọ rọrùn ni tọ́lọ̀ bá ṣe èrè kan fún yàn tọ́lọ̀ bá ní bí yàn ni kò yẹ kéèyàn ṣe fúnra Yorùbá torí kò lè lábọ̀ bí ẹ bá ṣe fún wọn lọ́dọ̀ wọn yóò lábọ̀ lọ́dọ̀ Ọlọ́run àmọ́ kò ní lábọ̀ lọ́dọ̀ tí wọn. Ẹ̀san Ọlọ́run yóò máa rí tí bẹ́ẹ̀bà bá ti ṣoore fúnra Yorùbá. bí ẹ bá ti ṣoore fúnra Yorùbá bá ti wọ́rọ̀ dání báyìí tó bá ti wòrà pé tá mo fẹ́ ṣe fún ìtàn ní Yorùbá ni sáàmù kọ́ sí wọ́n máa retí ẹ̀sẹ̀ lọ́dọ̀ lọ́rọ̀ àwọn àfibíṣó lóore lọ sí lóore. Yorùbá ni a máa pè ní bùtùlú èèyàn bùtùlú tí máa fi ìpé ìpéjú dá orí àná nù ọ̀gbẹ́ tí ń gbẹ́ ọ fẹ́ kú omi ìnàlá àbá ó ti fẹ́ kú kó gbẹ́mí mì omi ìnàlá wá rọ̀ sí lẹ́nu ló dá padà ní òjò kú mọ́ tó bá ti wá lómi ìmí ìmú tó dá láàyè tí ò kú mọ́ yóò fojú òkè sí mi tẹ́ fún mi náà rí yóò mọ́ lójú tó jomi náà lọ ni Yorùbá ní máa ṣe bẹ́ẹ̀ wàlálùkà dédé ìta fún mi ń dọ́nà bí ò bá mú yóò kú ni Yorùbá ní bùtùlú
bùtùlù ó tún korúkọ àwọn táwọn mọ̀bá alága máa tún pé bùtùlù. Ó tún korúkọ kan lẹ́yìn bùtùlù ó kù bùtùgbẹ́. Yorùbá gan ni bùtùgbẹ́. Bùtùlù àfipé ìpéjú dá orí àná nù. Tọ́ba níta lóríkì ìdílé àwọn òwò ni oríkì ìdílé àwọn Yorùbá ni. Gbogbo àwọn táṣà àwọn Haúsá lóore Haúsá sẹ̀sán oore fún wọn dèní ni. Gbogbo àwọn táṣà ìran Fúlàní lóore Fúlàní ń sẹ̀sán oore fún wọn dèní ni. Gbọ́ kódà àwọn táṣà ìran Yíbò lóore Yíbò san wọ́n lóore dèní ni. A ṣe wọ́n lóore nínú ẹ̀sìn, àbáṣe wọ́n lóore nínú òṣèlú, àbáṣe wọ́n lóore nínú ọ̀rọ̀ ajé. Any aspect tó bá gbà ṣe ìran mi lóore a máa san àwọn olóore wọn lóore ní àfihàn Yorùbá nìkan. Àwọn tó ṣe wọ́n lóore nínú òṣèlú ẹ̀wọ̀n la fi gbẹ̀yìn fún wọn. Àforí rán wọn lẹ́wọ̀n. Ẹ̀wọ̀n àfibisánrí. Àwọn tó ṣe wá lóore nínú ọ̀rọ̀ ẹ̀sìn ibi mo wá ń lọ́nu. Tí a bá rí àdèlílù kankan mú wá yàtọ̀ yà bá sọ̀rọ̀ gbọ́dọ̀ ní quotation gbọ́dọ̀ ní evidence. Tá a bá rí evidence kankan fi proof pé ìran aláìmoore nìran Yorùbá a lè fi ti Sheikh Ádámù ṣe àpèjúwe. Lára Sheikh Ádámù láti mọ̀ pé bùtùlù aláìmoore nìran Yorùbá. Nìran Yorùbá bùtùlù ni wọ́n. Ọ̀rọ̀ tí ń sọ yìí ó kéré púpọ̀ sọ́jú orí àwọn atọ́lábà. A lè ṣe ìdírápìl fáàmù ẹ̀. Ẹni tó máa mọ̀ tí ń sọ iye dáadáa ọlẹ́ tó bá máa ná al-ilmu wal-islam qabla al-Ilory fi biladi Yorùbá. Ọdún ni tíra ní al-ilmu qabla al-Ilory fi biladi Yorùbá. Àtẹ́ntóbá àbíkọ sọ pé al-lughatul arabiyya wa thaqafatuha qabla al-Ilory fi biladi Yorùbá. Báṣù kan ní ẹ̀yìn tẹ́bá lọ yúnivẹ́sì tẹ́bá bẹ́ lọ sí báṣù. Ó dín ní báṣù kan ní. Àwọn tó bá mọ̀ tọ́wọ́ mọ́ báwo ni al-ilmu wal-islam ṣe nílé nìyí. Káàfi kọ̀ bí àtàná àwọn tó máa dá al-Ilory mọ́ nìyí àwọn lọ́rọ̀ tí ń sọ ìwà máa yé. Sheikh Ádámù al-Ilory ó tayọ àfáà tí ó wà dẹni táàmà lé sórí àtẹ́lẹ̀ Yorùbá tí ẹ bá ṣe kíra níwá Yorùbá. Yorùbá lè rí tí ń sọ̀rọ̀ yìí náà o. Sheikh Ádámù al-Ilory wọ́n tayọ àfáà tí ó wájá sí pé a nílé èèyàn fi tayín mọ́. Àwọn ọlọ́pùtà máa fi tayín nílẹ̀ Yorùbá táì bá ṣe aláìmoore asọ́wọ́n ti yìí táyí. Àmọ́ bí tí wù kórí la yakhlu minal muslihina wal mufsidina zamanu wala makanu. Ní tí mo fẹ́ sọ fún ẹ̀yin tí ọmọ kéékèèké tẹ́ padà dàgbà lọ́la bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn tó ń jáde yìí oore gbogbo kí ó tẹ bá mọ̀ ẹ lọ ké sí ní gbogbo ibi tá bá ti ń ké ẹ sì mọ̀ yóò sì yé yóò sì wúlò. Ẹ má ya aláìmoore o. Àwa kì í ṣe bùtùlù alájẹ gbàgbé àná. Ẹ má ya bùtùlù alájẹ gbàgbé ọ̀la. Wọ́n ti ṣe àdábà ṣe parí ẹ̀dá. Ẹ má jẹ́ àbá àwọn àkàsà tí ò dáa. Àbá àwọn àkàsà tí ò dáa. Àbá àwọn àkàsà tí ò dáa. Àwọn bùtùlù alájẹ gbàgbé àná.
àtàwọn àbùtùlú alájẹ gbàgbé ọlá ẹ má máa jẹ àbáwọn kẹsàn tí ò dáa ẹ má máa jẹ àbáwọn kẹsàn tí ò dáa. bẹ́ẹ̀ yóò bá ti rántí àwa ti pápọ́ ní táyìn bá fi ti pápọ́ sáànà ti ṣe kí Adam tó sáànà ti ṣe kí Adam tó bá ti rántí ṣe kí Adam níṣẹ́ lọ̀rọ̀ rẹ̀ dàbí ẹni tó dárúkọ ànábì Muhammad táwa ní kò tí dárúkọ gbogbo àwọn ànábì tó kù níṣẹ́ kí Adam ṣe rí nìyẹn gbólóhùn ẹyọ kan tí mo fẹ́ sọ fún wa kí mo fẹ́ ká dìmú nìyẹn ẹ má ya bùtùlù o wọ́n wá ń sàwọn nìkan àmọ́ tí wọ́n lọ́pọ̀ jù wọ́n ń ṣe kí Ádámọ̀ nìkan ni àwọn ọmọ Yorùbá ya bùtùlù sí o gbogbo ẹni tó ṣe àwọn afáwọn atásíwá lóore lánàá ojú tó ń là báyìí nígbà ojú látàn tá ń là wá lójú tán gbogbo wọn là ń fẹ́ yín san tíṣẹ́ Ádámọ̀ kà lọ́pọ̀ jù ń bẹ̀rẹ̀ ni tọ́rọ náà ló ṣiṣẹ́ tọ́pọ̀ jù. So mazlum ni Sheikh Adam mazlum fi biladi Yoruba masud fi biladi Yoruba méjèèjì lọ papọ̀ sí wọn lára mazlumu wa masud kò sẹ́ṣẹ̀ kankan tó ṣẹ̀ tó ju pé ó sì wá lóore lọ nígbà tí símbà wá sí wá lóore yìí àwọn ọ̀ràn rẹ̀ sọ fún o àwọn tó ń lọ sí lóore lẹ́wẹ́sì ìbùtùlù ni wọ́n àwọn tó ń lọ gbé kéwú báyìí bùtùlù ni wọ́n jẹ́ káwọn àánú òkùnkùn àti láìmọ̀ kan wọn ká máa gbégun wọn ká máa sọ̀rọ̀ wọn àwọn ọmọ ohun sọ́wọ́sọ́ ní wọn ká máa ohun sọ lọ àwọn ọmọ nílùú wọn ká máa lùlù lọ àwọn ọmọ oníbàtà ni wọ́n já máa jó bàtà bàbá wọn lọ fi wọ́n lẹ̀ ṣé Ádámọ̀ lónírọ̀ tọ́lọ̀ lélẹ̀ ẹ jẹ́ ká pín kó dọ́dọ̀ tí wọn náà ó mà pé ọmọ dọ́dọ̀ wa tán ó mọ̀ bẹ́ẹ̀ lọ́n ká mọ́ wọ́n yẹ fọ́pọ́lọ́ wa máa ké wọ́n ṣé Ádámọ̀ ló ṣe ẹ̀bẹ̀ lọ́n ká mọ́ àwa mọ̀ tán kò wá sẹ́nì kankan tó já sí istadaf náà ta mú ọfà ta fẹ́ ta bàbá ìtóbi ṣé kí Ádámọ̀ nìkan lọ afàlà nákíṣà àkìbátà lè mú àbẹ̀rù àti bọ̀tá ẹ má ya bùtùlù o gbogbo wa ká má ya bùtùlù ìyá ló máa tún fi rí pé ká kọ́kọ́ ṣàdúrà fún wọn àwọn lẹ́ni àdúrà àwọn náà lẹ́tọ̀ọ́ sí àdúrà torí kí ni àwọn ni sọ́ọ́nìhùn mọ̀sínúhùn ni àwa wàsànáhùn sì rí fákọ̀ sọ́ọ́nìhùn ha fàfákọ̀ tí wọ́n gá ń sùn tó bàbá ìṣòro wàkúnná kẹsì àmì ìdásọ́bá faramiha asaba faramiha asaba iṣẹ́ ò ní fàárí kankan tó fẹ́ ṣe lópin ìgbà tí ò bá ti lè dára ẹ̀ ṣe ẹni tó ní iṣẹ́ ló ní fàárí òun ló dá níṣẹ́ fi ṣe kí ni iṣẹ́ fi dá bẹ́ẹ̀ tó ṣiṣẹ́ ọ̀bá dá iṣẹ́ ló lè ṣe kí ni ẹ̀mí fúyẹ́ ni ẹ̀mí Sheikh Ádámọ̀ fúyẹ́ ni wọ́n fúyẹ́ láti ṣàdúró sẹ́yẹn tó gbogbo wa náà ẹ jẹ́ kẹ́mi wá fúyẹ́ ká ṣiṣẹ́ rí tó ìrànwọ́ bá àmà san wálẹ̀ ẹ̀sán Ọlọ́run nìkan ni ọ̀rá Sheikh Ádámọ̀ láre tábà fi dá ti wálẹ̀ Yorùbá ni a ti ra láre àmọ́ ọjọ́ ayé ń bọ̀ wá ṣàlàyé tí ń já Ádámọ̀ fún wa gbogbo tí ò jọra wọn ta fẹ́ máa fi wéra wọn gbogbo tí ò jọra wọn ta fẹ́ máa fi wé ọ̀tọ̀ ní akú arapa ọ̀tọ̀ wá ní akú yẹ́yẹ́ òjòrà wọn àtàkù arapa àtàkù yẹ́yẹ́ ọjọ́ra ọlọ́wọ́ sàmọ̀nà gbogbo wa ẹ jẹ́ ká tó panupọ̀ ká ṣe fàtí àsàlátì fàtí kan
Mọ̀lánà